ajoke lawa mi de adenike ajoke banki da silva omo ye ni eni ola ola jide gogo yin e kabo the princess fem body line e kabo sori eto sister mi to yayi ajoke banki your earrings is a beautiful, thank you, my darling sister. Adero kese mi as badero la yore mi odowu esheun e kabo sori eto e kuro le adenike la wa good evening ma, happy to see you. I'm happy to see you too, my darling sister. Show mi mo titi layo. Thank you very much, my dear sister. Oluwa fadeke mi ola ore esheun the princess fem body life. Thank you very much. Lisbeth, Auntie Ayo, Ekalema, Ekale, you know, Kaleo, Elegbede, Ajoke, thank you, my darling sister. Dupe Gold, Ekrode, Eshokoni. Madero, Kese, Miat, Badero, Lidia, Olo, Nimoyo, Olu, Shikemi, Eshokon, Olu, Shikemi, hello, man, you are looking good, thank you, my darling sister. Eshokoni, Layoremi, Eshokoni. Maori Olani, you're a chic cafe. You look sweet, my sister. Thank you. I should go on the Modupello of Boboni. Oluwa, kavi esi re. Ba mi bega Olorun to je Olorun lo Eseun gbogbo eyin eyan mi to wa lori eto be se wole lowo lowo wele wele be ni mo nri gbogbo yin ti mo de recognize presence yin ti mo de appreciate yin patapata mo ni e kaabo sori eto saju ohun gbogbo e mo wi pe gege bi ise mi lori eto yi eni kan wa to ju gbogbo wa lo eni to mo wa to mo wa eni to da wa sile aye eni to so wa lo lati bi ojo meta seyin to tun mu wa pada layo ati alafia ninu ore ofe re nitori to ba je pe ti ese wa ni awa o pe awa o ye sugbon ore ofe re ohun la wa nje anu re ohun la wa nje gege bi elese adupe lowo re eledumo re oba ajiki oba ajige Oba awon oba Olorun awon Olorun kabia o si Olorun iyanu gbengbele ku to nda nibi ti o wu o gbe ni nija keru o bo nija ekun oko farao Oluwa awon Oluwa Olorun awon Olorun oba ti ope iyin ogo atohun gbogbo to si mo se bare o Oledumare to mo wa ki gbogbo eyin eyan mi ti e kale sori eto loni mo ni e kaabo mo kiyin mo kiyin siwaju kiyin se sotun to si gbogbo yin pata ni mo ki ba se npon mi le olorun oba ma ba mi pon yin le o e seun mo ti miss yin mo pe na ti miss mi to mo ti tun de na loni ele ti mo de tun mu wa loni o ladun oloyin ni o ta yeri yeri lenu oni mentor adegbulu gbebukola e seun ayomide mo tun rayo queen disanya adeni e seun gbogbo yin pata Shari tabati wa pari story ti mo mu wa ni eni mo ma wa bere si ni ki awon eyan mi ma ma pe yin ma ma ki ni mesan mewa e ma re je owo te ma na o e te wa ni Nigeria e ready naira ti UK pound sterling ni mo ma gba o eyin ti USA na dollars ni te ma ma na mi te ma mu e ma worry mo mo pe mi le ri gba nsi sugbon ma send account number mi si yin ti e ma ba mi fi si e seun gan ni to Anti kan pe mi won pe mi o sori ago won ni anti ayo mo ni sherry
ẹni tó bá sọ wípé tòun ó ní báyìí ló ga tó bá tún rí tẹni tó tún ga ju tiẹ̀ lọ á tún ní kábíyèsí ọlọ́run. Stella Akínníbò sún I sight you my darling friend. Ẹ ṣeun gan ni. Wọ́n ní Aunty Ayo. Wọ́n ní nígbà tí àwọn wà ní ìlú Nàìjíríà, ọmọ bíbí ìlú Nàìjíríà ni wọ́n. Wọ́n ní àwọn pàdé ọmọkùnrin kan bí ọdún 15 years sẹ́yìn. Wọ́n láwọn jọ ń ṣe wọlé wọ̀de. Wọ́n láwọn jọ ń ṣe wọlé wọ̀de àwọn ń bèrè ìfẹ́ àwọn bọ̀. Wọ́n ní nígbà tó pẹ́ o, wọ́n láwọn lóyún fún ọmọ ọkùnrin yẹn. Wọ́n láwọn 15 years ago láwọn àwọn sì kéré nígbà yẹn, ọmọ kékeré làwọn. Wọ́n láwọn wá lóyún because nísìnyìí bí 34 years old ni wọ́n pe ara wọn. So ẹyọ 15 years kúrò nínú 34. So ọmọ kékeré ọmọdé ni wọ́n nígbà yẹn, wọ́n ṣèṣì lóyún yẹn. Wọ́n ní nígbà tí àwọn lóyún, wọ́n ní arákùnrin náà it wasn't there for her at all. Títí tí àwọn fi bímọ, ìgbà táwọn bímọ kò tiẹ̀ wá bójú wo àwọn rárá rárá àti rárá rárá ni. Wọ́n ní yàyí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ẹ́. Wọ́n ní tí àwọn ìyá àwọn wá gba ọmọ yẹn ní ọwọ́ àwọn nígbà tí ọmọ yẹn pé ọmọ oṣù mẹ́ta. Ìyá àwọn wá gba ọmọ yẹn ní ọwọ́ àwọn. Wọ́n náà máa lọ ṣiṣẹ́ ní àpápá nígbà yẹn. Torí àwọn ò lè lọ sílé ìwé mọ́. Àwọn á lọ sí àpápá wọ́n sì ti ọmọ yẹn sì ń mú ọyàn lọ́wọ́. Táwọn bá ti wá dé nírọ̀lẹ́ mọ́ alẹ́ àwọn á wá fún ọmọ yẹn ní ọyàn. Wọ́n náà bẹ̀rẹ̀ sí ní gbìyànjú àwọn struggle. Ọmọ àwọn ń dàgbà wọ́n ní kò easy fáwọn rárá. Wọ́n ní nígbà tó pẹ́ ọmọ yẹn bẹ̀rẹ̀ ilé ìwé. Wọ́n ní nígbà tí ẹ̀gbọ́n àwọn ọkùnrin, wọ́n ní ó wá rí bí ìyà yẹn ṣe pọ̀ fún àwọn tó. Ó ló wá sọ, ẹ̀gbọ́n àwọn wá sọ wípé àwọn mọ àwọn kan tí wọ́n lè mú àwọn kúrò ní ìlú Nàìjíríà. Àwọn kan máa ń kó àwọn èèyàn lọ sí Cairo. Wọ́n ní ẹ̀gbọ́n àwọn wá bá wọn ṣe ọ̀nà yẹn tí àwọn fi lọ sí Cairo. Wọ́n ní Aunty Ayo mo ní ìhùn. Wọ́n ní ọmọ àtàpátá dìde làwọn o. Wọ́n ní inú yàrá kan báyìí làwọn gbọ́njú mọ bàbá àti ìyá àwọn. Wọ́n ní ọmọ mẹ́jọ ni bàbá àti ìyá àwọn bí. Wọ́n ní inú yàrá kan báyìí ni wọ́n ti tọ́ gbogbo àwọn. Wọ́n ní so ọmọ àtàpátá dìde pátá ni àwọn. Wọ́n ní nígbà táwọn wá dé Cairo, àwọn jù sọ́tún, àwọn jù sósì. Wọ́n ní ṣe mo ní Cairo yẹn, wọ́n ní wọ́n máa ń sponsor àwọn lọ ni. Rẹ̀mí Lẹ́kún Sọ́rìn Ọlá, ẹ káàbọ̀, Aláyọ̀ ọmọ Àlájà, I'm late, ẹ tí late aṣẹ̀ bẹ̀rẹ̀ ètò ni, ẹ máa bá wa bọ̀. Wọ́n ní ní Cairo yẹn o, wọ́n máa ń sponsor àwọn lọ ni. Wọ́n ní tán bàlẹ̀ tí wá sponsor àwọn lọ táwọn bá ti dé ọ̀hún. Àwọn máa ṣiṣẹ́ sin ẹni tí ó sponsor àwọn. Ó lè jọ́dún méjì, ó lè jọ́dún mẹ́ta, ó lè jọ́dún mẹ́rin káwọn tó gba òmìnira ara àwọn. Wọ́n ní àwọn ṣiṣẹ́ fún sponsor àwọn fún ọdún kan àti oṣù kan káwọn tó gba òmìnira àwọn. Wọ́n náà gba òmìnira ní ọdún 2010. Wọ́n náà wá bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́. Àwọn ń ṣe iṣẹ́ o, àwọn wá ń tu owó jọ. Àwọn ń ṣe iṣẹ́, àwọn wá ń tu owó jọ. Wọ́n náà wá pàdé ọmọ ọkùnrin kan gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ síwájú wípé nígbà táwọn dé Cairo, àwọn pàdé ọmọ ọkùnrin yẹn. Wọ́n náà wá ń bèrè ìfẹ́ àwọn lọ. Wọ́n ní nígbà táwọn wá ń ṣe iṣẹ́ táwọn ń tu owó jọ yìí, tí owó yẹn ti ń ṣe díẹ̀ tó ti ń gbé pẹ́ ní díẹ̀. Wọ́n ní boyfriend àwọn yìí wá sọ fún àwọn wípé àwọn náà ti tó káwọn bẹ̀rẹ̀ business ti àwọn.
business láti máa sponsor àwọn èèyàn wọlé. Wọ́n náà sọ pé lóòótọ́ ni àwọn ti gbọ́. Wọ́n ní téèyàn bá dẹ̀ fẹ́ ṣe business and sponsor èèyàn wọlé yìí, èèyàn ní láti ní ilé ti ara ẹ̀. Because nígbà tẹ bá kó èèyàn wọlé, tẹ sponsor èèyàn wọlé, wọ́n máa ṣiṣẹ́ sìn yín, ilé yín náà dẹ̀ máa wà. Títí tán máa fi gba òmìnira wọn. Wọ́n ní àwọn wá rẹ́ǹtì flat kan. Àwọn bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́. Àwọn á ṣe iṣẹ́ lọ, àwọn á ṣe iṣẹ́ bọ̀. Nígbà táwọn bá dé lálẹ́, ayọ̀ mi dé mo tún ráyọ̀. That is true. I'm also in Cairo. That is how we pay here, ma. Ẹ ṣeun, adúpẹ́, ẹ ṣeun gan ni. Wọ́n ní tí àwọn bá wá ṣe iṣẹ́ bọ̀ o. Wọ́n ní ní Cairo yẹn pé iṣẹ́ ọkùnrin ò pọ̀, iṣẹ́ táwọn ọkùnrin ń ṣe ní Cairo kò wọ́pọ̀, kò sí iṣẹ́ ọkùnrin. Àwọn ọkùnrin òun ríṣẹ́ ṣe lọ tààrà. Wọ́n ní so àwọn obìnrin ló máa ń sábà ṣe iṣẹ́. Wọ́n ní ó ní iṣẹ́ kan táwọn ọkùnrin máa ń ṣe. Wọ́n porúkọ bí iṣẹ́ méjì tí mi fẹ́ pe orúkọ ẹ̀ lórí ètò yìí. Táwọn ọkùnrin máa ń sábà ṣe ní Cairo. Wọ́n ní táwọn bá ti wá ṣe iṣẹ́. Wọ́n ní iṣẹ́ yìí táwọn ṣe ní Cairo yìí bí iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ní kápẹ́. Wọ́n láwọn àwọn màdá kan wà ní Cairo, àwọn Egyptian Cairo. Àwọn làwọn máa ń ṣe iṣẹ́ fún. Wọ́n tẹ bá dẹ̀ ti ń ṣe iṣẹ́ lọ́dọ̀ wọn. Ẹ máa bá wọn nulẹ̀, ẹ bá wọn nulé, ẹ bá wọn tọ́jú ọmọ, ẹ bá wọn lọ ṣọ, ẹ fọ wíńdò, ẹ fọ ara ògiri, wọ́n kà á lọ bí ilẹ̀ bí ẹni. Ọ̀dọ̀ wọn lẹ́dẹ̀ máa wà títí. Ó di wọ́n máa fún àwọn láyè láti lọ sí ilé àwọn ní ọjọ́ mẹ́rin láàrin oṣù kan. Wọ́n máa fún àwọn làwọn máa ń gba ọlidé. Wọ́n ti lọ sílé ẹ ní ọjọ́ tó ti lọ lọ́jọ́ mẹ́rin nílé ẹ. Wọ́n nígbà míì gan ọjọ́ méjì ni màdám mi máa fún àwọn. Àwọn tún gbọ́dọ̀ padà sọ́dọ̀ màdám. Ibi táwọn dẹ̀ ń sùn, àwọn máa ta aṣọ sílẹ̀ ni bí inú stọ́ọ̀ bí nǹkan. Àwọn máa fẹ̀gbẹ́ hátàn máa ti sùn sí. Wọ́n ní sóò. Bí àwọn ṣe ń gbé ìgbé ayé àwọn ní Cairo nìyẹn. Wọ́n ní ọmọkùnrin boyfriend wọn yìí. Ó máa wà nílé, àwọn máa ṣe iṣẹ́ lọ, àwọn máa deliver fun. Nígbà táwọn bá dé ilé, àwọn á deliver fun. Wọ́n ní nígbà tó di sáà kan, àwọn bẹ̀rẹ̀ sí notice wípé ó ń kó obìnrin. Wọ́n ló fẹ́ràn obìnrin púpọ̀. Wọ́n ló bẹ̀rẹ̀ sí ní kó obìnrin sọ̀rọ̀. Wọ́n ní ó máa bá wọn jà. Wọ́n ní lúlù ò tó lúlù. Nínà ò tó nínà. Wọ́n ní nígbà tó wá pẹ́ o, àwọn wá wò pé káwọn kúkú fi ọmọkùnrin yìí sílẹ̀. Kọ́ máa ṣe nǹkan tó bá wù ú. Káwọn ṣàmọ̀ wípé àwọn ní ọkùnrin nítorí pé kí ni kò easy ní káwọn. Àwò káwọn máa kọ̀mpléènì mọ́. Wọ́n ní àwọn wá ń wò ó. Àwọn ò kàn. Tí Olúwa ni mọ́ blessing, ẹ ṣeun sà, olùṣọ́ mi, ẹ ṣe, mo dúpẹ́. Wọ́n ní bẹ̀rẹ̀ sí gbogbo nǹkan tó bá ti ń ṣe àwọn máa gbà á mọ́ra. Ẹ má bínú, ó dàbí ẹni pé connection yẹn ó ń fail lẹ́kọ̀ọ̀kan. Please bear with me. Reception yóò dára níbi báyìí rárá. Wọ́n ní ní 2013. Wọ́n ní ọmọkùnrin yẹn, wọ́n ní ó ní opportunity láti travel lọ sí Croatia. Wọ́n ní a máa lọ, a máa bọ̀. Wọ́n ní ó máa lọ ṣiṣẹ́ lọ́hùn. Wọ́n ní ó ń lọ sí school. Wọ́n ní ó lọ ó gba Via Visa school láti lọ school lọ́hùn. Wọ́n ní táwọn tó bá ti lọ, wọ́n ní ó máa lọ ábọ̀. Wọ́n ní ó lọ bí ẹ̀mẹta ó bọ̀. Wọ́n ní àwọn máa send owó sí owó school. Táwọn bá ti ń ṣiṣẹ́, àwọn máa send owó school sí. Táwọn bá ń ṣiṣẹ́, àwọn máa send owó school sí. Wọ́n ní ṣùgbọ́n owó tí àwọn ti ń deliver fún tẹ́lẹ̀ account ẹ̀ làwọn save owó sí. Pé nítorí àwọn jọ plan future papọ̀. Àwọn jọ plan future àwọn papọ̀. Wọ́n ní pàápàá táwọn bá ti sọ wípé a máa ti ń dàgbà. Ṣé àníwá nǹkan ṣe bó jẹ́ tìgbéyàwó yìí ni wọ́n á sọ pé òun kánjú. Ṣé nínú irú ẹ̀yin pé bí tàwáyé náà la máa márì sí la máa bímọ sí ni. Jẹ́ ká ṣe iṣẹ́ díẹ̀ sí ká kówó jọ. Káwa náà ti ẹ̀ jéèyàn ká tó di pé a plan marriage. Wọ́n ló fi àwọn lọ́kàn balẹ̀, inú àwọn ń dùn. Wọ́n ní nígbà tó wá pẹ́.
wọ́n láwọn wá retí pé kó dé táìmù tó máa ń dé láti kroṣíà yẹn wọ́n láwọn ò gbúrò ẹ̀ wọ́n láwọn ò gbúrò ẹ̀ wọ́n ní aago fóònù tí àwọn ń pè é sí kò gbágo wọ́n ní adúndúndúndún wọ́n ní kò ní í gbé àwọn fi mẹ́sẹ̀jì sílẹ̀ lórí facebook àwọn fi sílẹ̀ lórí whatsapp kò sí nǹkan táwọn ò ṣe tán àwọn ọ̀rẹ́ ẹ̀ pé wọ́n ní kò gbé aago àwọn mọ́ wọ́n ní kò gbé aago àwọn mọ́ wọ́n ní ọmọkùnrin kan táwọn dẹ̀ fi dára de tó yẹn wọ́n ní onígbàgbọ́ pọ́nbélé ni pé kódà ìdílé ní fámìlì wọn pé deeper life ni wọ́n wọ́n léwọ̀n làwọn fi ń gbàgbọ́ gbogbo nǹkan tí ó ń sọ wọ́n ló dẹ̀ ń tan àwọn wọ́n ní ó máa sọ̀rọ̀ dúndùn ìyàwó mi nígbà tá a bá ṣe tán tá a bá ṣègbè ìyàwó nígbà tá a bá ṣe tán báyìí la ṣe máa rìn ìrìn báyìí la máa rìn ọjọ́ iwájú wa bó ṣe máa rí rèé wọ́n ní sọ àwọn ti rò wípé àwọn ti rí ọkọ gidi wọ́n ní pàápàá jùlọ wọ́n yà àwọn ìdílé mùsùlùmí láwọn ti wá wọ́n ní muslim ni àwọn wọ́n ní nítorí ti arákùnrin yìí àwọn lọ sí ṣọ́ọ̀ṣì àwọn bá arákùnrin náà lọ sí ṣọ́ọ̀ṣì nítorí ìfẹ́ sí àwọn ìsìn wọ́n ní àwọn wá gbọ́ wípé ní croatia tí ó wà wípé ó ti pàdé ọmọ obìnrin kan níbẹ̀ ọmọ ìlú yẹn ó ti pàdé ẹ̀ wípé ìyẹn gan ti ẹ̀ ti lóyún ó ti bímọ fún nísìnyí bá ṣe ń sọ̀rọ̀ yìí ọmọ ti di méjì tí ìyẹn ti bí fún wọ́n ní láti 2010 wọ 2014 wọ́n ní gbogbo owó tí àwọn pa láyé àwọn inú àkáǹtì ọmọkùnrin yìí ni ó wà wọ́n ní kò sí odd job làwọn ń ṣe odd jobs pé àwọn màdámà àwọn máa ń lò wọ́n nílò ẹrú ni wọ́n ní látìgbà tọmọkùnrin yìí dẹ̀tẹ̀ tí wá lọ tí ò bójúwò ẹ̀yìn mọ́ wọ́n ní àwọn ò tẹ̀ wá ṣe mọ́ ọkùnrin kankan pé bó ṣe fi àwọn lẹ̀ báyìí làwọn sì ṣe wà títí dìsìyí nítorí wípé àwọn ò lè gbẹ́kẹ̀lé àwọn ò trust ọkùnrin mọ́ ẹ̀rọ ọkùnrin ń ba àwọn wọ́n ní gbogbo owó táwọn sèfù sí àkáǹtì ẹ̀ wọ́n ní láti better life àwọn nígbà táwọn bá marry ni wọ́n ní wọ́n wá gbọ́ pé ó ti kúrò ní croatia nísìnyí ó ti cross sí ìlú germany pẹ̀lú ìyàwó rẹ̀ òyìnbó tí ó fẹ́ ọmọ croatia tó fẹ́ wọ́n wá tún tẹ̀síwájú wọ́n wá ṣàlàyé bí ó ṣe le tó fún mi àwọn máa ń sleep rough ní bí pé kánsùn sábẹ́ stairs àbí kánsùn nínú tọ́lẹ́ẹ̀tì egyptian làwọn madam tán ṣiṣẹ́ fún wọ́n ní wọn ń gbà kí àwọn òun fẹ́ràn àwọn káwọn jókòó rárá wọ́n ní nítorí náà ń kọ́ o kí n jọ̀ọ́ ọmọkùnrin yìí tó bá ń gbọ́ wa níbi tí ó wà wọ́n ní kó fi owó àwọn ránṣẹ́ o kó jọ nítorí ọlọ́run wọ́n ní wọ́n sẹ́ndì fọ́tò ọmọkùnrin yìí sí mi wọ́n sẹ́ndì fọ́tò ọmọ ara ti àwọn náà wọ́n sẹ́ndì fọ́tò ti òyìnbó àbí ṣé ká òyìnbó ní kàwọn egyptian àbí kíníkan croatia tó bímọ fún ọkùnrin náà wọ́n sì sẹ́ndì fọ́tò ọmọ sí mi mi mọ̀ báwọn ṣe gẹ́ẹ̀tì àwọn fọ́tò yẹn bẹ̀ tí wọ́n sẹ́ndì ẹ̀ sí mi ṣùgbọ́n ẹ kú mọ̀ lórí ètò yìí a ní àǹfààní láti gbé àwọn kiní yẹn sí orí afẹ́fẹ́ wọ́n ní látìgbà táwọn ti ń tọ́jú ẹ̀ táwọn sẹ́ndì owó skúlù sí wọ́n láwọn ò sẹ́ndì owó sí ọmọ àwọn nílé àwọn ò sẹ́ndì owó sí màmá àwọn tó ń tọ́jú ọmọ àwọn páwọn wò pé òkè káwọn gba owó jọ káwọn fi better life àwọn nígbà tó bá dáa fáwọn àwọn máa wá ráyè tọ́jú ọmọ àwọn dáadáa àti àwọn òbí àwọn wọ́n ní nígbà tí ó wá yá ni àwọn ọ̀rẹ́ ẹ̀ kan wá sọ fún àwọn wípé àwọn ò fẹ́ sọ fún ẹni ńgbà yẹn àwọn ò fẹ́ bà ẹ́ nínú jẹ́ wípé ó ti máa ń sọ fún àwọn wípé àwọn ò lè fẹ́ ẹ̀ pé òun ò lè fẹ́ ẹ nítorí pé kí ni pé o ti bímọ ẹyọ kan rí wọ́n ní tọ̀ wọ́n láwọn gba kádàrá o wọ́n láwọn gba kádàrá ṣùgbọ́n
owó àwọn kí ó jọ̀wọ́ pé bí ò bá tẹ̀ lè fi gbogbo ẹ̀ ránṣẹ́ tán kí ó bá wọn wá lára owó àwọn onílò owó àwọn. Wọ́n ní pàápàá àwọn òbí àwọn inú ilé tí wọn ò tí kọ́ tán ló ṣì ń gbé di ibi tá à ń sọ yìí uncompleted building. Wọ́n ní ní Cairo tá à ń sọ yìí wọ́n ní àwọn obìnrin wọ́n náà ti sọ́fà gan lọ́wọ́ àwọn ọkùnrin o. Wọ́n ní obìnrin míì máa dánìkan tó jọ lọ báyìí ni ní nǹkan tí àwọn ọkùnrin fi ojú àwọn rí. Wọ́n ní nítorí wípé àwọn obìnrin ló máa ń sábà ṣe iṣẹ́. Wọ́n láwọn míì á lọ sí club. Àwọn míì àwọn obìnrin míì wọ́n á ṣe iṣẹ́ tá à ń wí tá à gbọ́dọ̀ porúkọ yìí. Wọ́n ní ṣùgbọ́n àwọn tọ́wọ́n bá lè ṣe iṣẹ́ tí ò dẹrùn tán kán fọlẹ̀. Wọ́n ní pàápàá níbi ọ̀sẹ̀ tó kọjá lórí ládà ni àwọn ti jábọ́ níbi táwọn ti ń bá Egyptian màdámù àwọn fọ wíńdò tí apá àwọn tó fẹ́ kán mọ́ ilẹ̀. Wọ́n ní irú àwọn iṣẹ́ táwọn ṣe ní Cairo nìyẹn o. Wọ́n ní mà wọ́n ní kí ọkùnrin kan tún wá fìyà jẹ àwọn lórí irú iṣẹ́ báyìí kó tún gbé àwọn ní owó lọ ìlágùn ojú àwọn. Wọ́n ní kí n jọ̀wọ́ kí n bá àwọn ké tantan tó bá lè gbọ́ níbi tí ó bá wà kí ó fi owó àwọn ránṣẹ́ o. Wọ́n sì tún sọ síwájú sí i wọ́n ní mà àwọn mọ̀ pé mi ò kí ń porúkọ lórí ètò yìí mi ì dẹ̀ lè fi fọ́tò hàn wípé tí ò bá kàn sí àwọn láìpẹ́ lórí ọ̀rọ̀ owó àwọn ọmọ ibi táwọn máa gbé fọ́tò ẹ̀ lọ àti orúkọ ẹ̀ tán máa bá àwọn ké gbàjarè fún aráyé o pé àwọn fi eléyìí fà á ní etí ni. Ẹ̀yin èèyàn mi ẹ̀ wá rí báyìí wípé ó ga gan ni. Ẹ rí pé ó ga gan ni nígbà tí àwọn èèyàn bá kúrò ní ìlú Nàìjíríà tí wọ́n sọ pé àwọn ń lọ sí ìlú òdìkejì wọn mọ nǹkan tán lọ bá ń bẹ̀ ọjà òkùnkùn ni. Àwọn míì lè ní àtibẹ̀ ò bá gbé wọn ò ṣe padà sílé kò rọrùn bẹ́ẹ̀. Ṣé ẹni tí wọ́n sponsor wá tó jẹ́ pé ó tẹ̀ ti fi bí ọdún méjì ṣe iṣẹ́ síyàn òun náà tún wá fẹ́ ṣé kó tún padà sílé lọ́wọ́ òfò ni nígbà tó mọ̀ pé ibẹ̀ yẹn wò bó ṣe rí lélẹ̀ kó lè padà sílé lọ́wọ́ òfò òun náà máa fẹ́ tiraka pé kóun tiẹ̀ mú nǹkan kan padà sí ilé ọ̀hún. Ẹ jọ̀wọ́ ẹ̀yin ọkùnrin wa ni mo fẹ́ fi ìwòyí rọ̀ ẹ̀yin tẹ bá wà lórí line àtẹ̀yin tẹ ṣì máa wo the recorded version of this video tẹ bá mọ̀ pé ẹ ní obìnrin fẹ́ ẹ má gbowó lọ́wọ́ obìnrin o. Nítorí àṣepamọ́ ló wà o kò sí àṣegbé kankan nǹkan tó bá gbìn òun ló máa ká. Ẹ jẹ́ ká rántí ẹ̀yìn ọ̀la ká mọ̀ pé àwa náà bímọ àtọmọ ọkọ àtẹni tó bí ọkùnrin àtẹni tó bí obìnrin ọmọlábí. Nǹkan tá bá ṣe sílẹ̀ báyìí ó ní Ọlọ́run owú ni mí ó ní mo máa gba ẹ̀ṣẹ́ máa bẹ ẹ̀ṣẹ́ babawo lára àwọn ọmọ láti ìran dé ìran ni. Tẹ́ ẹ bá ní obìnrin fẹ́ ẹ má gba owó ọwọ́ ẹ̀ kò sí nǹkan tó wà ń bẹ ayé ti dayé ọ̀làjù wá mi ní ẹ fẹ́ o ṣùgbọ́n jẹ́ ká jọ jẹ́ ọ̀rẹ́ torí nǹkan báyìí báyìí ni mi fi lè fẹ́ tó bá wọ̀ fún á gbà fún ẹ tí ò bá dẹ̀ wọ̀ fún kò ní gbà ó nìkankan lobìnrin tó wà bóbìnrin eléyìí ò bá gbà fún ẹ ìmíì náà wà tí ò ní ìwọ náà fẹ́ tó jẹ́ pé ẹ fẹ́ jọ máa ṣeré náà lòun náà kúkú ń wá tẹ́lẹ̀ wá obìnrin ti ẹrìn síwájú ẹ má fìyà jẹ obìnrin ẹ jọ̀wọ́ nítorí ta bá ní ka wo ilé ayé ọ̀hún lọ obìnrin gan-an nìyà ń jẹ jù ọ́ lọ́mọ ẹ̀ kí ìyá jẹ wá ká tó gbóyún oṣù mẹ́sàn-án ká tó bímọ ká tó fọmọ lọ́yàn ká tó tọ́jú ọmọ ká tó tọ́jú ilé ká tó tọ́jú ọkọ ká tó sebẹ̀ ká tó lọ ta ká tó kí ló dé ẹ̀yin ọkùnrin ẹ̀dẹ̀ ṣàánú wa ẹ ṣàánú wa o ẹ ṣàánú wa nítorí kí ni ìdájọ́ ọlọ́run ẹ jọ̀wọ́. Princess Lolly very true ma law of karma bẹ́ẹ̀ni àwọn ọkùnrin ò wọ́n gbàgbé law of karma náà ni wọn ò mọ̀ ọ́ pọ̀ wà àwọn ọkùnrin míì ò tiẹ̀ ní àánú wọn ò lẹ́jẹ̀ èèyàn sára rárá wọn ò ní ẹ̀jẹ̀ bí ẹni pé wọn ò tiẹ̀ ní conscience rárá ni. Ọmọbìnrin ó ti mọ̀ pé ò ní fẹ́ ó ń ṣiṣẹ́ lọ ó máa padà wálé ó máa kówó fún ẹ kó sáàkáùntì ẹ ó wá ṣe tán olóògbàbì kan ló lọ fẹ́ èèyàn kan bì kan ó bímọ fún ẹ ó wá bojú ẹ̀yìn ó kó owó ẹ̀ fún irú yín pọ̀ o ẹ̀yin ọkùnrin irú yín pọ̀ nígboro tẹ máa ń ṣe irú nǹkan báyìí kò dẹ̀ dáa tẹ́ bá bẹ̀rù èèyàn ẹ bẹ̀rù ọlọ́run
Àwọn ọkùnrin tọ́lẹ̀ máa ṣerú ẹ̀, wọn ò kì í ní láárí at the end of the day. Wọn ò ní láárí at the end of the day. Nítorí o lè mú ogún olóògùn mọ́ sí ẹ, kò possible. Kò ló fẹ́, ìwọ fẹ́ fún ogún olóògùn, fẹ́ fi ṣoríire, kò máa jẹ̀yà, kò possible. Ọlọ́run ò sùn níbi tí ó wà. Ọlọ́run lọ́ba dákẹ́dájọ́. Ìwọ ọmọkùnrin tó ń gbọ́, tó bá ń gbọ́ mi, wọ́n ní Jamani ló wà nísìnyìí. Dá owó olówó padà. Ẹ lò lówó ọ̀hún. Ṣiṣẹ́ kò kówó jọ, kò dá owó ẹ̀ padà fún, kò dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó ràn ẹ́ lọ́wọ́ ni. Ó ràn ẹ́ lọ́wọ́ ni. Tó bá dẹ̀ wọ̀ fún, wọ́n ní òrìṣà tó bá gbé, tó bá lè gbè mí. Ṣe mí bí o ṣe bá mi. Ò fẹ́ mọ́ nìyẹn kò ní ìdá ti jí owó ẹ̀ lọ́nà. Olè náà ń pè yẹn. Olè ọ̀gárá ọlọ́ṣà náà ń pè yẹn. Da Silva ọmọ yẹni sad story. Comment yẹn ti lọ. Ṣọlá Òkèlọlá, you can come to an agreement that she's a side chick and not to marry. You can come to an agreement that she's a side chick and not to marry. Olúfunkẹ́ Karim, what go round come back? Bẹ́ẹ̀ ni o. Jumoke Ajumi, you need to be smart for yourself. The first time, the second time, why can't you open your own account? Anything connected with money, you can't even trust your own blood relatives. Òótọ́ lẹ sọ, ṣùgbọ́n ṣe mọ̀ pé ẹni tí ò bá sí níbi tí wọ́n wà yẹn, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ròyìn ibẹ̀ yẹn, bóyá gangan pàápàá kò ní parí tó máa fi ṣí account. Ṣé ó ti yé yín? Ó lè má ní nǹkan tó máa fi ṣí àkán bó ṣe ń ròyìn bí mo ṣe lè rí gbogbo bíbẹ̀ ẹ ṣe rí téèyàn bá lè ìbá tó ń san fún wa níbẹ̀ téèyàn bá lè imagine bíbẹ̀ ẹ ṣe rí. Ó lè má ní páálí tó máa fi ní àkáǹt tó máa fi ṣí àkáǹt. Ọmọkùnrin yẹn lè ti ní àkáǹt bí ó ti ṣáájú ẹ̀ wà ní Cairo tó ti ní àkáǹt kan tó ń kówó sí. Ó lè jẹ́ ká máa lo àkáǹt tí àwọn pé ìfẹ́ àwa obìnrin tífẹ̀ bá ti rubò wá ló gba agọ̀gan ni. Tá bá sọ pé a nífẹ̀ẹ́ báyìí wàhálà ni. Ṣé ọdẹ máa ma gbàdúrà kó má nífẹ̀ẹ́ mọ́ ni? So a ti trust ọmọkùnrin yẹn, a ti gbé gbogbo ara le. Ṣadé làwà, trust nobody. Olúbùkọ́lá Oyewọlé Bámidélé, Nemesis will catch up with him soon. Mojísọ́lá Sàláù, bẹ́ẹ̀ ni bí ènìyàn ò mu Ọlọ́run á mu exactly. Bẹ́ẹ̀ ènìyàn ò mu Ọlọ́run, ọmọ ló ṣàbíjọ yẹn. Wọ́n ló ti bímọ méjì bóyá ti bíyọ́ ìyàwó titun lóyún ọ̀kẹta ń sinmi mọ̀ pọ́ ọmọ obìnrin máa wà nínú ọmọ tó bí yẹn. Ẹ jẹ́ ká máa ronú ẹ̀wà ẹ̀yin ọkùnrin wa, ẹ ronú. Kò sí nǹkan téèyàn ń ṣe tó ń ṣe gbé, gbogbo ẹ̀ náà ló lẹ́sàn. Gbogbo ẹ̀ ló lẹ́sàn. Ẹ ṣeun gan ẹ̀yin èèyàn mi. Àròjọ́ Mùsùlùkùn báyìí o, ọjọ́ ti ń rebi àná. Ẹ ṣeun gan ni ẹ jọ̀wọ́. Ẹni tó bá yẹ pé ẹ ń gbọ́ mi ní ìlú Jamani, ẹni tí ó bá mọ ọmọkùnrin yìí bó ṣe gbọ́ ìtàn yìí tó rò pé ìtàn lágbájá náà sọ yẹn o, story lágbájá náà sọ yẹn o, ẹ bá wa bá sọ̀rọ̀. Kó dá owó olówó, kó dá owó padà fọlówó. Adénìkẹ́ Fábáyọ̀, love but use your senses. Bẹ́ẹ̀ ni, òótọ́ ni mo agree pẹ̀lú yín sísà ni. Ẹ ṣeun gan ni. Ẹ ṣe ọ ẹyin èèyàn mi. Ẹ kú àpọ́nlé mi, ẹ kú ìdìde, ẹ kú ìgbà gbogbo mi. Lisbeth, sad story, but this woman has loads of fault. I don't know her and can't judge her. Ẹ má bínú yẹn ti lọ sókè. Ẹ wọ ẹ má bínú mi nílè ka àwọn comment yẹn torí time ti lọ gan ni. Gbogbo wa náà la ní àwọn nǹkan ta fẹ́ ṣe. Ẹni tó fẹ́ tọ́jú ọmọ, ẹni tó fẹ́ so oúnjẹ, ẹni tó tẹ̀sí ń lọ síbi iṣẹ́ nínú wa, àbẹ́ ẹni tó ṣẹ̀dé láti ibiṣẹ́. Ẹ ṣeun gan ni. Àwọn ti Nàìjíríà náà, ago tó 9 làwa wà ń bẹ, àwọn ti wà ní tó 10, wọ́n máa fẹ́ sùn. Àwọn ti Amẹ́ríkà náà wà ń bẹ̀. Gbogbo wa ẹ ṣeun gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ojú tẹ wá fi ń wò mí báyìí kò ní fọ́. Etí tẹ fi ń gbọ́ mi kò ní di. Lágbára lọ́wọ́ Ọlọ́run, oorun tá máa sùn lálẹ́ yìí sẹ̀, oorun ayọ̀ ni. Àwa ò ní bá wọn tojú oorun dójú kú o, a ò sì ní bá wọn to ipò àládépò àìsàn. A máa sùn láyọ̀ àti àlàáfíà, a dẹ̀ máa jí sílẹ̀ àlàyé ni. Àní jí làárọ̀ láká bára wa nínú sáré, àní jí sínú ìbànújẹ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọdún yìí ń lọ sópin wẹ́rẹ́wẹ́rẹ́, December ń wọlé bọ̀. Kò ní dì wá mẹ́rù lọ o, ojú wa máa rí ọdún tuntun lágbára Ọlọ́run. Àní bá wọn kúkú ọ̀wọ́wọ́, a dẹ̀ ní rìn níjọ́ tí ebi ń pọ̀nà. Àní fojú sunkún ọmọ, ọkọ ò ní fojú sunkún aya, aya náà ní fojú sunkún ọkọ. Àní ayọ̀ wa ò ní pàdé ìbànújẹ́, ìbànújẹ́ ò ní pàdé ayọ̀ wa. Nígbà tí a bá tún máa pàdé lórí ètò yìí láìpẹ́, bóyá lọ́la ni àbí lọ́tún la ni, ìtàn wà, story wà tó dùn gan pàápàá tilẹ̀ ni.
tí mo ṣì ń bọ̀ wá fi tó yín létí lágbára lọ́wọ́ ọlọ́run láyọ̀ báyìí òun la tún máa pàdé lórí ètò yìí. Ẹ̀yin tẹ́ bá ní story ẹ kàn sí mi, tẹ́ bá ní di advice one on one kò ṣe ìmọ̀ mi ìmọ̀ ọlọ́run ni ẹ kàn sí mi ẹ bá mi sọ̀rọ̀ àjọ máa fi advice náà àjọ máa fi yéra wa ni kò sẹ́ni tó gbọ́n tán bẹ́ẹ̀mi náà ṣe wà yìí èmi náà ti bá ní the advice ti bá rẹ́ni ti máa fọ̀rọ̀ lọ máa fọ̀rọ̀ lọ wọ́n á advice mi ẹ jọ̀wọ́ a ní rogun depression o torí ìlú òyìnbó yìí lásán gan ó tó depression ṣé ó ti yẹyin winter la tún wà yìí ká tó rago mẹ́ta ilẹ̀ ti ṣú ẹni tó bá ní problem ẹ jọ̀wọ́ tó bá ní ẹni tó fẹ́ bá sọ̀rọ̀ tó ní advice àbí tó kàn fẹ́ pour mind it out ẹ kàn sí mi ṣé ó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn ẹ ṣeun gan ni ẹ kú ìfẹ́ ọlọ́run máa fẹ́ràn gbogbo yín o ó dàárọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún mi ní love turn bob I love you too gbogbo yín ni mo fẹ́ràn pátápátá a tún máa pàdé lórí ètò yìí láìpẹ́ bye God bless you all bye.